pé kò ní èkó má dùn. Ìbílẹ̀ ìbílẹ̀ à ń gbè wá o. Àwọn tá a bá yìí wọ́n yìí lọ́wọ́ ẹ wò dáadáa. Ẹ jẹ́ ká ṣí sí first page. Page fún lẹ́wà fún ilé ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè wí. Ìmọ̀lára ni wípé bá ti bẹ̀rù làwọn mọ́. Kò bá bẹ̀rù nínú wa, gbogbo wa lọ́mọ yàrá. Ìṣòro láì fún ìtọ́jẹ́. Tẹ̀síwájú tọkànlére àti gbogbo tó dára. Ọmọ ìbílẹ̀ ọmọ ìbílẹ̀ jíjẹ́. Mọ̀lẹ́ gbogbo dùn láwọ̀. Ọmọ ìbílẹ̀, ọmọ ìbílẹ̀. Bẹ̀rẹ̀ fún mi rà tó tán. Ọmọ ìbílẹ̀, ọmọ ìbílẹ̀. Lọ́rẹ́ mi orílẹ̀-èdè wa. Ọmọ ìbílẹ̀ ìdìbò wọ́n ní ká béèrè fún nǹkan tó tọ́ ṣùgbọ́n nǹkan tá a máa béèrè. Àpọ́sórí ló yẹ kẹ́lẹ́ ìjà fún gbogbo wa. I pledge to stand up for the value and dignity of every Nigerian, to do unto others as I would have them do unto me, and to live by being a peaceful assembly code of ethics and philosophical roots. Ibile love is not an emotion, but a decision. My affirmation is to do what's best for all members and all the feelings, property, well-being, and reputation of all Ibile members and our trustee in high esteem. We were not born the same day, but with the transportation of the Supreme Being, which directed Honorable Abdullahi Said Mustadelua in pioneering Ibile Peaceful Assembly, may Almighty God bless you, bless and protect him and his household with mine and yours as a member from now till eternity. And amen. I pray to be caring and not to hurt, harm, or hate fellow Nigerians. I will work towards unity and harmony where all is in order. I will promote reconciliation and live a life of empathy as Mr. Billa wants all members to have self-control in society no matter what life brings. I am sober and resilient. Never will the pain of the past or problems take away Ibile choices. To be in control of choices by never giving in to insecurity, rage, or vices. Whenever there is any disagreement, to agree on an Ibile decision. Just as I pledge not to let differences or disagreement lead to a stability of commitment. May Almighty God help me to uphold my pledge. Amen. Mo ṣèlérí láti dúró ti àmúyangàn gbogbo ọmọ Nàìjíríà kí n ṣe sí ẹlòmíràn káwọn náà sì ṣe fún mi ibùfún mi kí n bù fún ọ ní àkèrè ńkẹ́lódò kí n sì máa gbé ìgbé ayé mi lórí àwọn ìlànà ìhùwàsí tí ẹgbẹ́ ìbílẹ̀ ẹgbẹ́ àlàáfíà là kalẹ̀. Ìfẹ́ ìbílẹ̀ kì í ṣe ìfẹ́ ara tàbí tọkàn bí kò ṣe ìpinnu ohun tó jẹ ní lógún ni láti ṣe ohun tó tọ́ sí gbogbo ọmọ ẹgbẹ́ kí n sì rí dájú pé ìgbé ayé ìdẹ̀rùn àti ètò ààbò tó péye wà fún ẹ̀mí àti dúkìá wọn àti ìbọ̀wọ̀ fún àwọn aláfọkàntán. Ọjọ́ kan náà wọ́n ní wọ́n bí gbogbo wa bẹ́ẹ̀ ni òṣùbà kàǹkà fún ọba adániwáyé
olókìkí ògo aládé wúrà ọ̀gá ògo jùlọ tó ṣe awakọ̀ àkàndá ọmọ yìí ọlọ́rẹ́bù Abdullahi Saheed Òsàdolúwa wáṣáyé láti ṣe ìdásílẹ̀ ẹgbẹ́ ìbílẹ̀ Peaceful Assembly kí ọlọ́run dákun ṣàánú rẹ̀ bùkún fún kó sì dáàbò bo ẹ̀mí àti ohun gbogbo ìní rẹ̀ ẹ bá mi ṣàmì. Bákan náà ni kó rí fún èmi náà bí ọmọ ẹgbẹ́ láti ìsìn lọ àti títí láéláé. Mo ṣe ìlérí láti máa ṣe ìtọ́jú láì pa ẹnikẹ́ni lára tàbí kórìíra ọmọ Nàìjíríà. Màá máa ṣiṣẹ́ fún ìṣọ̀kan àti ojúṣe níbi tí gbogbo nǹkan bá ti gún régé bí ìdòdó ẹ̀fọn. Wọ́n máa ṣagbátẹrù àlàáfíà kí n sì máa gbé ìgbé ayé ìfẹ́ sí ọmọ ẹnìkejì gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni ìbílẹ̀ ṣe fẹ́ kí gbogbo ọ̀gbẹ́ kó ní ìkólẹ́ni ní ìjánu láwùjọ orí ipò tí ayé bá kọ sí ní ìtẹríba. àwọn
àwọn ìjọba ní ìwà ó dá mi lójú kan. Ẹjẹ́ àfọkàn balẹ̀, ẹjẹ́ àdúgbò tó dùnà yìí lọ. Ẹ̀rí wọn á ti sàyíkì ẹjọ́ bó ṣe ń sanwó bàbá ọmọ. Àtàwọn ẹgbẹ́ ṣe bí wọ́n ní ìlú ìta. Ilé ọláyé ọmọ ọba àpèyí náà méjì lójúmọ́ tó ń lọ. Òkìkí ọlọ́ẹ̀rù ẹ̀dọ́kùn ẹ̀bá mi pé alákápá o. Ẹni ìgbà ẹ̀ka alákápá o. Ẹ̀nà nígbà alákápá lórúkọ tó àpérúkọ tó fọwọ́ ìyá mi. Alákápá mi lórúkọ ayé lórúkọ ayé ìṣẹ̀ ìgbà ẹ̀kọ́ ayé ìṣẹ̀ ìgbàgbà yìí. Ìbílẹ̀ ìfẹ́ ti dá wa. Ọlọ́run ìjẹ́ òṣà fún ilẹ̀ ìfẹ́. Pa àṣìṣe wọn rẹ́. Àwọn tó ń bọ̀ ń sọ wọn tó kó jẹ́ tọ́ ní ṣẹ́ṣẹ́. Saheed Musa Dolúwa ilé ètò ìfisẹ́ ìbílẹ̀ náà ìdókòwò àdúrótì rẹ nínú ìfọ̀kànbalẹ̀ àtàlàfíà tó ń sọ tó ní kan tó du ẹ̀rù wọlé lọ. Tó bá mi sọ ẹ̀ṣọ́ mi bá mi sọ ẹ̀ṣọ́ gbogbo ohun tí ń jẹ́mọ̀ ìbílẹ̀ nínú ayé bá mi sọ ẹ̀ṣọ́ mọ́ ìkọ̀ọ̀kan wa májà ká bá wa kúkú ọ̀rọ̀ rẹ̀ wọ́n ní ìfapẹ̀lẹ̀ kan ẹnì kọ̀ọ̀kan wá títì ẹlẹ́sìn ìtumọ̀ rẹ̀. Ọlọ́dẹ Yẹmí Gbèsà ikú bàbá yèyí ẹ bá ń pe kábíyèsí kábíyèsí ẹ bá ń pe kábíyèsí kábíyèsí ẹ bá ń pe kábíyèsí lẹ́ẹ̀kan fún mi. Kábíyèsí ọlọ́run ti ní kábíyèsí àfiyèsí là ń pe bá ikú bàbá yèyí níbi tẹ́. Àti bí tẹ́ ti bẹ̀rẹ̀ tẹ́ ti ń pè. Gbogbo Ọ̀yọ́ o gbogbo tí ń jọmọ Yorùbá kí má sọ pé gbogbo Ọ̀yọ́ gbogbo gbàtà bá ń ronú kan ikú bàbá yèyí bàbá tí gbogbo tí ń jọmọ Yorùbá ń fi òun ẹ̀ sásọ afẹ́ apọ̀. Aládéyẹmí lọ̀rọ̀ tó ń gbénú lẹ̀ Aládéyẹmí lọ̀rọ̀ tó ń yọjú ọ̀rọ̀ ọmọ Yorùbá Aládéyẹmí ló ní gbogbo ọmọ àníká máa yan oníta bá ń sọ̀rọ̀ oníkayé máa bá wa tẹ́tí sí i nítorí bá ló gbóyìnbó mi rò pé gbóyìnbó Adéyẹmí alátọ̀dá òòṣà gbogbo ilẹ̀ Áfíríkà mi ní bí òòṣà Ọ̀yọ́ tó bá níwọ̀n ló ń sọ Lárúbáwá àfa Aládéyẹmí nítorí bá ní ìlànà ọ̀nà kejì tí balùwẹ̀ kan lóhùn babaláwo ǹjẹ́ ọmọ fábẹ́ Aládéyẹmí tùkábíyèsí o gbogbo Ọ̀yọ́ mo dúpẹ́ bá mi kí bàbá mi ẹni bí tó tọ́jú ibẹ̀ láti gbé kò sí kíní kan tuntun náà gbé wá Aládéyẹmí gan ní ẹkùnrin tó ní ìjẹ àfi tá a bá ń tara wa lókù àmọ́ ìbílẹ̀ tẹ́lẹ̀ ìta àfilẹ́lẹ̀ náà Ọ̀yọ́ lónìí gbogbo jọtara náà Ọ̀yọ́ bá gbórúkọ mi ẹ sọ pé ìbílẹ̀ àkọ́kọ́ gbogbo jọtara náà Ọ̀yọ́ bá gbọ́ orúkọ mi ẹ sọ pé ìbílẹ̀ àkọ́kọ́ ẹ sọ pé ìbílẹ̀ àkọ́kọ́ kò sí ìbílẹ̀ àkọ́kọ́ kan fi kan Ọlọ́run Elédùmarè ìbílẹ̀ àkọ́kọ́ nítorí pé mo gbàgbọ́ náà Ọlọ́run mi mo dẹ̀ mọ̀ pé kò sí kinní kan àfòun bàbá mi ló lórí kìí ẹ̀ ó ní wọ́n ń pètò pèrò kan dáwọ́ òun délẹ̀ gbogbo ojúmọ́ tá a bá ti jí ìpínpínlẹ̀ la fi ń pele sí i lóhùn mi kì í sòyìnbó àmọ́jọ máa dàgbà lọ́wọ́ àwọn tó bí ọmọ òun dàgbà lọ́wọ́ àwọn tó bí àwọn tó bí mi wà níbi pòfẹ́sọ̀ ni wọ́n níjọ́kọjọ́ kèmí náà gbóyìnbó tí màá lè sòyìnbó
àmọ́ ẹ jẹ́ ká pick it from this angle. Ọ̀yọ́ la péjú lẹ́nu gbogbo ẹni tó wá ní Ìbàdàn láti Ìbàdàn àlejò ìbílẹ̀ ni wọ́n nínú Ọ̀yọ́. Ẹ̀yin ọmọlúwàbí lẹ gbà wọ́n lálejò, ẹ gbà wá lálejò, ẹ̀yin lẹ mọ̀ tẹ́ ẹ rí tẹ́ fi ní o ọmọlúwàbí ti ń jẹ́ orúkọ tiẹ̀ àmọ́ kí ìbílẹ̀ wá tán ìbílẹ̀ a ti wà ń bílẹ̀ ní a ní láti tán iṣẹ́ bíi mẹ́rin la mú wá sínú Ọ̀yọ́ bó ti jẹ́ pé 6 ní ètò tí ìbílẹ̀ gbé kalẹ̀ àmọ́ mi fẹ́ ká dàpọ̀ rárá mo fẹ́ ká tún wò dáadáa. Gbogbo èèyàn tó wá láti Ìfàkọ̀ sọ mo dúpẹ́, gbogbo ẹni wá láti Èkó Òdùmọ̀tà mo dúpẹ́, àti gbogbo ibikíbi tẹ́ni kálukú wá ti wá. Ẹ̀yin ará Agége àtẹ̀yin tẹ́ wá láti Ogun State. Ìgbà tó yọ kí mi tọ́ wọ́n sọ mí lẹ̀ fara Agége wọ́n ní kó máa tọ́ mi. So ará Agége tọ́ mi débi tí mo dé yìí. Àmọ́ bó tilẹ̀ wù kó nínú ayé mo fẹ́ kí kíní kan yé wa pé ẹ̀yin lẹ tó àwọn tó bí mi nínú Ọ̀yọ́ yìí, ẹ̀yin lẹ bí àwọn tó bí mi ará Ìbàdàn ló tọ́ wọn. Àwọn gbé mi ọgbẹ́ mi rẹ̀ so wọ́n tọ́ mi nínú Èkó ń bẹ̀. Àmọ́ bó tilẹ̀ wù kó rí màá máa sọ fún gbogbo ayé létà pé inú pàkó yìí ni mo ti jáde, ògo pàkó yìí ni mí. Inú pàkó yìí ni mo ti jáde. Gbogbo papọ̀ yìí ni kò síbi tí ẹnìkan fẹ́ tì mí sí. Sùmọ́dẹ̀ wá nínú mi lẹ́nu. Mi ì ríbi tí ẹnìkan fẹ́ tì mí sí. Mi ì dẹ̀rù pé lè bàbá mo máa ń bọ̀mọ́ lẹ́rù. Ǹjọ́ ti gbé bí agogo rí láti pamọ́ lẹ́nu. Ìyẹn ò ní nítumọ̀. Mi ìrò kan máa dìwà mú bí lọ́yọ̀ nínú ìtorí bí bẹ́ẹ̀ títí mi ni. Pòfẹ́sọ̀ lẹ́ẹ̀kan ni bàbá mi sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ dé àyè kan, wọ́n lọ sí nínú ìwé tí mo kọ bàbá mi. Ni bàbá mi rí bíi pé mò ń bọ̀ wá sínú Ọ̀yọ́ láti wá contest election. Mo lè padà wá ìfúnjọ kó sásìkò yìí. Mo lè padà wá in future kò ń ṣe àsìkò yìí. Èkó náà ti tọ́ mi, Èkó ni mo ti jìyà. Èkó dẹ̀ ní gba èèyàn ti jókòó tí wọ́n ti bìlífù pé n tí mo gbé kalẹ̀ yìí lè nítumọ̀ náà yé. Tí n bá tiẹ̀ ń bọ̀ lọ́yọ̀ màá kọ́ sáfù lémi fúnra mi nínú Èkó. Agége lójìyà ló tọ́ mi. Àmọ́ nǹkan mẹ́rin máa jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní bá wọn lọ́wọ́ sí òṣèlú Ọ̀yọ́. Tó jẹ́ pé kò sí tí mi ní bídí àwọn ọmọ pé mi ní fẹ́mi mi bí mi dẹ̀ ní fẹ́mi ẹni kankan bí. Àkọ́kọ́ ń bẹ̀ nínú ọ̀rọ̀ tó bá sọ lẹ́ẹ̀kan, ọ̀pọ̀lọpọ̀ láti yàn lọ ní ará Ọ̀yọ́ ti yàn lọ láti lọ ṣaṣojú wa. Kí náà mú bọ̀ fún odidi ọdún 8 bench former ni wọ́n. Márúwá ọ̀kadà nǹkan tọ́kọ́ lé wọn lọ́wọ́ kò ń ṣàwọn náà fowó wọn rà ó. Àmọ́ tó àsìkò kan mo gbọ́ pọ́n láti kẹ́ ẹ máa wá sùn sínú pósí kẹ́ ẹ tó fún yín márúwá kẹ́ ẹ búra pé ẹ máa dìbò fún wọn. Irú ìjókòó ìpínlẹ̀ yìí àti tọmọlúwàbí ó ti yẹ kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní béèrè pé yàtọ̀ sí sálárì wọn kọ́ṣẹ́sì aláwà sí wa ń kọ́. Tọ́ bá ràn yàn lọ as member of House of Representatives ẹ ràn wọn lọ. Wọ́n ti gba 9.6 to 9.7 million naira ní sálárì tiwọn. Kò mọ owó ẹgbẹ̀gbẹ́. Àmọ́ kọ́ṣẹ́sì aláwà sí yín tán fún wọn ní oṣooṣù mẹ́ta that is 46 million naira. Ibo náà kò sí kí náà fi ń ṣe kò sẹ́ni tó ń béèrè.
bàbá sọ lẹ́ẹ̀kan wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá mi tó dé ọ̀pọ̀lọpọ̀ àwọn fẹ́ lọ léwu wọ́n ní àwọn ń dáwó fún wọn èmi ò ní bá yín dáwó fún wọn torí ẹ̀tọ́ wọn wà lọ́wọ́ àwọn kan tẹ́ ẹ̀ fẹ́ béèrè òfin dẹ̀ nìkan béèrè òfin ní kẹ́ ẹ béèrè gbóná tí àwọn owó tó ń fún wọn lórí yìí kí nìkan tó fi ń ṣe ẹ pè wọ́n jókòó ẹ kóra yín jọ ní 10, 20, 30 tẹ́ ẹ bá ti lè tó 100 ẹ kàn tọ́ ọ̀pọ̀ ìwé kan mọ̀ kó yé pòfẹ́sọ̀ ju tí mò ń lọ lọ àtòkù 7 and 8 àbí tó bá dà sí kò yẹn bàbá mi ẹ jẹ́ ká jókòó kí lẹ́gà tì mú bílẹ̀ take a hop pé ẹ̀yin tẹ́ ẹ ti lọ láti 17 years ìwọ ṣọdún mẹ́rin oṣọdún mẹ́jọ o ti ń ṣọdún kan lọ ó yá kọ́ńtò fàtàwọn sí wa ló fi ṣe ó yá wá ṣàlàyé ẹ̀ fún wa ibo lówó yìí ń wà tó bá bọ̀ tí ó ṣàlàyé ẹ̀ fún yín ìbílẹ̀ àbí kí n sọ pé ọmọ ìlú ti tó béèrè ẹ lè rìkọ́ọ̀dù wọn eléyìí tó ti kó lọ tó ti bọ̀ ẹ lè tún padà owó tó ṣírò owó tó àsìkò tó láti ṣírò ẹ̀ fún wa kò fẹ́ ṣírò ẹ̀ EFCC fẹ́ bá yín béèrè lọ́wọ́ ẹ̀ torí kì í ṣòwò tiẹ̀ wọ́n ti fún sálárì tiẹ̀. mo ò rí rísìn tí ìbẹ̀rù pé agbára kan bẹ́ẹ̀ ń bì kan fi máa jẹ́ nǹkan tó máa bá òwò lẹ́rù tí àwa tá a jẹ́ ọmọ ìtorí mi ìrí ẹrú nínú ará Ọ̀yọ́ gbogbo wa lè ń pè lọ́mọ aládé gbogbo wa tá a jẹ wà ń bí lẹ́nu àti wọ́n tó jégùn ó jẹ́ Haúsá ó jẹ́ Yorùbá gbogbo wa ní Kúbì Aláàfin tó gbogbo wa ìtorí bàbá mi ní bẹ̀rẹ̀ Oòduà àwa fẹ́ àwa kọ̀ ní bàbá òní kẹ́nìkan lọ kówó jẹ ẹ má jẹ tán burúkú bàbá mi jẹ mọ́ ẹ béèrè lọ́wọ́ wọn ó ti rán ẹ lọ assembly ìgbà tó mọ lóàbí ní tábà débí a máa bá kinní kan a máa bá kinní kan a máa bá kinní kan wọ́n mọ̀ pé bílẹ̀ ló ń bọ̀ wọn ò ní wà wọn ò ní wà tọ́mọdé máa wá nínú kan tí káwọn tó máa wá yìnbọn tó máa wá dàrú wa. káàtì ẹ̀ má lọ́rọ̀ sọ ń bẹ̀. bàbá mi ẹ ní láti dáwó yín fẹ́ nìkan mọ́ tá a bá dáwó fúnra wa ẹ jẹ́ ká fi ṣe nǹkan lọ́tọ̀ pọ́fẹ́sọ̀ làwọn àti wà ń bẹ̀. ẹ lọ rántí pé bọ́là ni mo lọ ní bọ́là ní primary school tí mo lọ ní primary 2 ní bọ́là ń bí àti school 1 àti school 2 èlò náà fẹ́ fi fẹ́ǹsì ẹ̀ gbogbo òkèrè ti yẹ àwọn ọmọ nínú kànáà yẹn tí òjò bá rọ̀ kí lẹ́rù pé lè ṣẹlẹ̀ nobody tó fẹ́ sọ nǹkan kan ẹni sọ lórí wa lọ́yọ̀ èèyàn tó dàgbà tó bẹ́ẹ̀ I put it in letter to him ó dàgbà tó bẹ́ẹ̀ tí o ní rapport tó lè fi ká mọ ọmọ kéékèèké àmọ́ wọ́n ti rí ìjà ọmọdé mo rí oríṣiríṣi nǹkan nínú Ọ̀yọ́ mo wà lọ́yọ̀ ọjọ́ náà lọ́hùn Ọ̀yọ́ yìí mo ti kúrò ní ọ̀rọ̀ ọlọ́pàá ti ṣẹlẹ̀ mo pe Ọ̀túnba Tímí Àlàó mo ní tó bá di àárọ̀ ọ̀túnla mo ní ẹ bá mi lọ́yọ̀ mo ní ẹ wá lọ wo ọ̀pọ̀lọpọ̀ skul àwọn ọmọ ti jó ọ̀pọ̀lọpọ̀ skul náà nobody tó fẹ́ ṣe kinní kan sí gọ́fúnà wa ò rí yẹn àmọ́ bọ́ sí online ó bọ́ sí orí amóhùnmáwòrán ó gbé àwọn kéékèèké ṣépè ẹ jẹ́ ká wo èpè nínú èpè ọmọdé àti tàgbà ẹ jẹ́ ká wo iye orí àwọn kéékèèké yìí ẹni tó bá wo YouTube tó bá rí ìwọ́de àwọn ọmọ yìí á mọ̀ pé àfikọ́lọ́ nǹkó ṣọ wa kọ́lọ́ má yẹ ká rí dààmú kógun má lọ ṣẹlẹ̀ torí tiwa níwájú tiwa lásìkò táwa yìí ó tún nítumọ̀ díẹ̀ ohun tí àwọn kéékèèké àsìkò yìí dì sọ́kàn ó ju tiwa lọ ní kọ́lọ́ má jẹ́ ká rí ogun ibi tí mo fẹ́ lọ kọ́ yẹn wọ́n mọ̀ pé níbi ìbò kánsẹ́lọ̀ àti chairmanship ni ọmọ tálákà ti ń dìde ìtorí tó máa kó kalẹ̀ ẹ̀yin ọmọ tí yín tó máa ṣe kánsẹ́lọ̀ ẹ̀yin ọmọ yín tó máa ṣe chairman tó bá kó 100% kalẹ̀ ó ṣeé ṣe bóyá nú agídí nú agbára 30% lè dìde ẹ̀rọ ti gbé bí ìbàsẹ́ǹtì tó kọjá ní ìyẹn náà kan ti dìde nínú Ọ̀yọ́ kátẹ nínú náà ti ní orúkọ òun náà ti dìde nìyẹn
ká tó máa rí ọdún mẹ́rin ọdún mẹ́jọ sí a lè máa padà wò ó náà ní rẹ́pù tí wọ́n máa tó gbà díẹ̀ a lè padà wòran tá à ń sọ yìí ní kárí senate ìrànkan ti tún dìde nìyẹn ẹ lọ mọ̀ pé ìrànkan dìde tọ́ọ̀ bá tiẹ̀ sí lẹ́gbẹ́ kan náà ìrànkan kọ́kọ́ dìde lọ senate òun ìrònú orúkọ kan fi gbilẹ̀ ìrànkan dìde nìyẹn wọ́n tọ̀ wọn ní council election ṣe Ọ̀yọ́ state government ń tàn yín wọn ní council election ṣe tọ́ba ní council election ṣe mo rí nísìsiyìí tó jẹ́ pé àsìkò tí election yẹn ń súnmọ́ àsìkò ẹni máa rántí pé wọ́n ti ṣe àwọn LCDA kan ṣé lè tọ́ pín ṣó lè tọ́yọ̀ lọ́rùn wọ́n dàgbà bàbá wò nígbà láàbọ̀ ọmọ kí bàbá tiwọn ò nígbà láàbọ̀ àìdẹ̀ nígbà láàbọ̀ ẹ̀ ọmọ yìí pé àwọn àkàrà ronú láti lọ kóòtù níbi àti lọ kóòtù yẹn ní kóòtù máa ní kẹ́nìbọ̀dì dúró ná níbi dúró náà yẹn wọ́n ń gba àsìkò lọ ẹ sọ fún wọn pé ní jìbìtì ni wọ́n ọlọ́run máa mú wọn téèyàn bá ń dojú mẹ́ran tó ń jogun mẹ́ran tó bá di àsìkò kan àwọn ọmọ wọn máa fi wo nǹkan tí ò ní túmọ̀ wọn ò ní council election ṣe mi ì tí ẹ̀rù pé láti bí ọdún mẹ́rin àbọ̀ mi rò wọ́n ṣe tí Ògùn state tán ṣe náà tàn ti tán ní clearance látọwọ́ àwọn ọ̀jẹ̀lú àbí kí n pè wọ́n ń dílà tá à ń pè leader at last ẹgbẹ́ l'umbrella àtàwọn ọ̀pọ̀lọpọ̀ bíi 70% náà kí wọ́n tó wà nínú ẹgbẹ́ l'umbrella wọ́n make sure pé wọ́n kò láṣara wọn Tinubu tó yẹ pé ìran tó remain náà ló remain èmi ò ń ṣe PDP mi ń ṣe APC tẹ́ bá ń ṣe àkọọdù lọ́yọ̀ọ́ tẹ́ ń ṣe APGA màá bá yín ṣe ẹ bá lọ mú SDP padà wá sínú Ọ̀yọ́ tó bá ti jẹ́ pé bẹ́ẹ̀ ni èèyàn tí aráàlú lè kanlẹ̀kùn ẹ̀ ti fẹ́ jáde mò ń tẹ̀ lọ́yọ̀ọ́ lọ Agége tí mo ti wá ni mo ti jẹ́ PDP member ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó mọ̀ mí dáadáa máa sọ fún yín pé àkọọdù ni mí ní Àtìbà kò sí nǹkan kan bẹ̀ kọjá yìí pé báwo ni a ṣe fẹ́ gba agbára lọ́wọ́ àwọn òṣèlú bàbá mi nítorí wọn ò rí tiwa rò wọn ò dẹ̀ fẹ́ rí tiwa rò wọn ò dẹ̀ fẹ́ rí pé ọmọ tálákà dìde níbì kan lábẹ́ pé wọn ò fẹ́ kọ́ ọmọ tálákà dìde yìí wọn ò ní organize council poll láíláí ní gbogbo ilẹ̀ Yorùbá ẹ jẹ́ ká wò láti inú Ọ̀ṣun tí kọ́lọ̀ ń kó tọ́ wọn sọ́nà ìtura ẹni tí mo nífẹ̀ẹ́ dáadáa ní gọ́fúnà bẹ̀ àmọ́ mi nífẹ̀ẹ́ ìjọba mo nífẹ̀ẹ́ wọn nítorí ẹ̀sìn mo nífẹ̀ẹ́ wọn nítorí ìgbọ́pọlọ kalẹ̀ àmọ́ gọ́fúnà Ọ̀ṣun ni gọ́fúnà òun náà ni gbogbo kọmíṣánná náà ni gbogbo chairman kò sí yàtọ̀ náà yọ ó fara pẹ́ díẹ̀ ni torí pé agbára bàbá wa ká lákè tọ̀yọ̀ díẹ̀ tí ò bá sírú Aláàfin ìyà tó máa jẹ Yorùbá kò bá pọ̀ àmọ́ ibi tí mo fẹ́ lọ́kọ́ yẹn ibi tí mò ń lò kọjá yìí pé irú ẹgbẹ́ yìí ọmọlúwàbí ló ìbílẹ̀ nìbàdàn ìbílẹ̀ ní gbogbo ibi tí ìbílẹ̀ wà ẹ lè bẹ̀rẹ̀ sí ní béèrè wọ́n ní láti sọ fún gómìnà Ọ̀yọ́ state lábẹ́ òfin pé o ní láti conduct a council poll òfin máa sọ fún ẹ má jẹ́ kán fi arúmọjẹ ọ̀rọ̀ wọ́n ti pín kan 20 wọ́n fẹ́ fi SCDA 37 sí ṣé wọ́n lè pín déédéé láíláí ẹ mọjọ́ tí ikú báyìí ti ń jagun lórí pé ẹ pín kínní yìí ẹ kọ́ iye báyìí ẹ fọ́ kókò iye báyìí. pàtàkì jùlọ bẹ́ẹ̀ oore tí mo rí pé bàbá mi ṣe mí lórí ọ̀rọ̀ election yìí lásìkò yìí kò kọjá yìí pé wọ́n jẹ́ kí wọ́n yan Ọ̀yọ́ jẹ lórí báwo náà ṣe fẹ́ pín káńsù yìí ọ̀pọ̀lọpọ̀ àjókòó wọn ní bàbá mi sọ pé bàbá mi sọ pé bàbá sọ pé bàbá sọ pé bàbá ti ń dàgbà kọ́lọ̀ kó tó bọ̀ gùn wọ́n lẹ́mìí fún wa àtàláfíà ara àgbàlagbà àjókòó ni ohun tí wọ́n bá gbé wá síwájú ọ̀bá òun náà ni bàbá approve tí ò bá tẹ́ wa lọ́rùn ẹ jẹ́ ká kóra wa jọ kò ṣe ní jàgídíjàgan tẹ̀bárẹ̀ èèyàn tó sọ pé àfi kéèyàn kọ àfi kó ń kó ìbọn àbádà òun ló lè yanjú ọ̀rọ̀ ẹ sọ fún tọ̀ pé
kò pàdé ìwé ìbílẹ̀ tó ń pè ní perspective one and philosophical torí ẹni tó bá rí yóò máa mọ̀ pé àtàdá àtọ̀bẹ kò lè yanjú nǹkan kan àmọ́ ìkóra ẹni papọ̀ lórí ìṣọ̀kan lábẹ́ òfin àti àlàáfíà ó lè gbàgbára lọ́wọ́ ọ̀jẹ̀lú irú ìjókòó yẹn lájókòó ń bí lẹ́nu wọ́n sílẹ̀kùn fẹ́ nìkan ó lọ sí house of rep fún odidi ọdún 8 wọ́n ní ká mú support wá síbí ìgbà tí mo wò lọ́tún mo wò lọ́sì mo ní láké ọmọ ìyá mi ni ẹ́ bàbá mi ni ẹ́ ẹ̀gbọ́n mi ni ẹ́ bí ìlú wo lẹ present fọdún 8 kò sí èmi ò dárúkọ èèyàn o fún lè jọ́rọ̀ tí mò ń sọ yìí ó lè jẹ́ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ mú sí ní mi ìlú ṣẹlẹ̀ ní inú Ọ̀yọ́ bí ó dẹ̀ lè ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ láké náà ni so ẹjọ́ torí Ọlọ́run mi fẹ́ gba àsìkò púpọ̀ àmọ́ mo fẹ́ fi dá yín lójú pé ìbílẹ̀ kì í ṣẹgbẹ́ jàgídíjàgan mo ti ń bọ̀ ní Ọ̀yọ́ yìí ń jọkàn rí mo rí àwọn ọmọ ìyá mi tí ìkan tó ìfúnpá ó tó ìfúnpá ó tún tò títí ó so mọ́ tán ó fèsì bọ́ sójú lórí nǹkan tí ò ní mú wá fún àbí tó máa fẹ́ bí ẹ̀ tí nǹkan bá ṣẹlẹ̀ kí ló ń fa ọ̀rọ̀ òṣèlú ìbílẹ̀ máa jẹ́ kó yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbé lọ́wọ́ olóṣèlú kan ò ní í ṣe ẹ́ lóore débi tó o lè fẹ̀mí ẹ lẹ̀ tó o bá kó pèsè kalẹ̀ o bímọ 3 o bí 4 o bí 5 o fẹ́ o bí 3 o wá lọ kú fólóṣèlú táwọn ọmọ yìí ò bá ṣépè fún ẹ pé orí ọkọ má tiẹ̀ ń pẹ́ran fún ẹ pé wọ́n ní lọ pọ̀ bàbá mi wọ́n ní ṣàdúrà fún bàbá mi èpè ló máa já sí lára ẹ. báwo lọmọ tèmi àti ń ṣe fẹ́ jẹ́ nǹkan òun ló kù lásìkò yìí báwo ni ẹ̀mí lọmọ tèmi àti ń ṣe fẹ́ jẹ́ nǹkan òun ní ọ̀rọ̀ tí mo bá wò pé ó yẹ kí a jọ máa wò. bàbá mi láti jẹ́ nǹkan wọn ò ní fẹ́ fún wọn ò ní fẹ́ fún wa lágbára yẹn àfi ká gbà tipátipá àmọ́ gbà tipátipá yẹn lábẹ́ òfin ni kì í ṣe lábẹ́ gídígbò àbí jàgídíjàgan. That is ìbílẹ̀ ideology. mo ṣàdúrà lánàá fún Jonathan àwọn èèyàn máa wò pé ọ̀rọ̀ mi ń lọ bí ọ̀rọ̀ PDP ní rárá kìí ṣọ̀rọ̀ PDP àmọ́ wọ́n fún mẹ̀kúnnù ní agbára lára agbára tó fún wa ló jẹ́ kí mi lè gbòó síta láti sọ̀rọ̀ síbẹ̀síbẹ̀ náà wọ́n ń kì wá mọ́lẹ̀ o pẹ̀lú freedom of speech ni àti freedom of information ní freedom of information tí Jonathan sá ẹmọdún tó ti ń béèrè fún ìjọba yóò tí ìwà tó ti ń béèrè fún láti àsìkò Ṣàgàrí lẹ́yìn tẹ́bí wá ti ń béèrè fún wọn mú fún yín Jonathan dé ó wò lọ́tún ó wò lọ́sì ó ní kò nítumọ̀ ẹ fún gbogbo tẹrú tọmọ ẹ fún wọn láyè kan máa lanu kan máa sọ ó ní ẹkú mi tẹ́ ẹ bá rí pé mò ń ṣe nǹkan tí ò nítumọ̀ kí n lè bá yí padà ní Jonathan buwọ́lù òun ni tọ́ba kì mí mọ́lẹ̀ níbi tí mo wà yí àbí mo débẹ̀ ní tọ́ba kì mí mọ́lẹ̀ bóyá mo lọ́jọ́ 2 ọjọ́ 3 ọ̀sẹ̀ kan lọ́wọ́ wọn lábẹ́ òfin àlọ́kọ̀tù wọ́n á ṣí ojú wọn síbi wípé ẹ lọ wo bí báyìí wo báyìí òfin ìlú yìí ni ó lè sọ̀rọ̀ kó má parọ́ méèyàn ni. bàbá mi Freedom of Information Act ó ní kẹ́ ẹ béèrè pé House of Rep yín tó ti lọ láti bíi 17 years eléyìí tó lọ́dún 4 eléyìí tó lọ́dún 8 ó ní kẹ́ ẹ béèrè pé owó yín contest allowance ó ní kẹ́ ẹ béèrè ní house pé èló lẹ sọ fún lówó tó yàtọ̀ sówó tiẹ̀ ẹ lè gbé padà kẹ́ni kó wá ṣàkántì irú owó bẹ́ẹ̀ ẹ lè fi rán ọ̀pọ̀lọpọ̀ ọmọ lọ school tẹ́ bá ti ń béèrè lọ́wọ́ wọn ẹ rí i pé wọ́n á máa ṣomi lásìkò Ọ̀yọ́ ni mo rí tó jẹ́ pé tí wọ́n bá fẹ́ gẹ́ ẹgbẹ́ pọ́ǹpù ipò kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nílùú kọ̀ọ̀kan mọ́ kọ́ máa san 600,000 tọ́gbọ́dọ̀ san 600,000 kò sẹ́nìkan tó fẹ́ sọ nìkan sí and kò sí omi ọ̀rọ̀ education ò ní túmọ̀ sínú ẹgbẹ́ ìbílẹ̀ láti máa ṣe nǹkan fún àwọn èèyàn àmọ́ ẹ jẹ́ ká free ẹ̀ from that angle pé 46 million naira as computer allowance kékeré
ó ṣe gómìnà nìkan ló gbọ́dọ̀ ṣe nǹkan sílò for 6 million naira láàrin oṣù mẹ́ta wọ́n ní kẹ́ ẹ lọ fi distribute wẹ́ẹ̀tì sí àárín ìlú wọn ní kẹ́ ẹ kó sákò yín wọn ní kẹ́ ẹ lọ fi ralé sí London wọn ní kẹ́ ẹ bọ́ sí Dubai kó jẹ́ pé àwọn ọmọ yín ló máa yé jẹ́ ní Dubai ọmọ ará Ọ̀yọ́ ló ń dùn rẹ̀ sí jẹ́ yẹn kò sẹ́ni tó bá béèrè Ọlọ́run ẹlẹ́dàá o ní kábíyèsí tí ò sí irú ẹ̀ gbàjọba lọ́wọ́ àwọn fipá àti ká sọ pé àwọn tó ní lára Ọlọ́run ẹlẹ́dàá ìwọ ló lágbára nítorí bá kí agbára ìmọ́lẹ̀ tó kó fẹ́ni tó máa ṣèlú lóore kò sẹ́ni tó fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ Ọlọ́run o mo fàsìkò yìí mo fi wájú àtẹ̀yìn mo fòkè tó ń tilẹ̀ mo fi ń tọrọ lọ́wọ́ ẹ̀ ìyà ipò ìnira ipò fáwọn èèyàn lù kò ń ṣe Nàìjíríà nìkan Ọlọ́run. Honorable Fatima Aduke Mohammed. Your position. I am Yaibile Worldwide. So, can you tell us what you think about the elections? The essence of today's event is to ensure that we're encouraging people and we're ensuring that they know their rights. And we're saying the way to do it is not to get violent. The way to do it is not to have crisis. The way to do it is not to erupt violence or anything. The way to do it is by ensuring that you know your rights and you're following the tenets of your rights, line upon line, precept upon precept. In every good thing, there's challenges. So what's your advice for the people? Well, the challenges we have right now is still trying to reach out, to the people. Not all of them are particularly educated, so we're going through a phase and a process of trying to ensure that they understand what we mean, they understand what the concept of Ibile is about, and all of that. And I think we're getting there. We're doing a good job with that. Thank you very much. It has been in my blood. So when I look at all what is going around from beginning, close to 17 years now, I have come to realize that there's nothing we can do until we come together as people. We won't be able to hijack political structure from those who have power through political subterfuge. And Mehan, you should understand one thing, that they will never give back to the community. In as much we realize they cannot give back to the community, it is better to look at how we can emancipate, we can bring each other together to start to front our own person, our own people that can give back to the community. The popular impression is that, the popular belief is that when people want to take they go to fiscal office. They apply subtle way penetrating the people. Is this another way of penetrating the people? Although you said during your speech that your ambition is not for now, it's for the future. But the question is this a subtle way of penetrating the people? Well, there's something I need to get my people clear about. We are today in Oyo. Yesterday we were in Ibadan. And we've been to many places. Remember, we have close to 96 chapter now. 96 chapter now. Within the southwest Nigerian, one in Benin. We can't count them as part of us yet until we conclude on their inauguration. You need to note something. Part of what we need to note is we are in Oyo today. No, this is where I come from. But my idea, or do I call it ideology, is to see who and who become the council chairman, who and who become the councillor, because they are the government closer to the people. This is not about my own ambition now. I may have the ambition in future. I'm not a politician. I'm a revolutionist. I'm in politics because I strongly believe that the power of today still remains in politics. And in as much as it remains in politics, we need to look at how we're hijacking that power from them. The power remains the political structure these people have in their hand. We either take it or not until we come together as one individual to look at how we're hijacking that political structure from them. If we fail to hijack the political structure, then we will remain their slave for life. How do one address you for now?
Well, Is she an honorable, no for nomenclature purpose? Well, Said is my name. I'm Said Musadulwa by name. Though with the level of background, I'm an honorary person, whether take it or not. Yes. So how would you rate I prefer to be addressed as Mr. Ibile. I remain the face of Ibile. how would you rate the performance of politicians from the federal to the local government level in the Yes. last 16 years? There's something we don't really get clear as a Nigerian. Federal government on their own, the federal government not during the deceptive progressive campaign. They are trying their own best. But what of the allocation to the council? All what the council do, all what the council chairman do is to sit down with the traditional host, the host of the community, the council of imam. Immediately they pay the school salary, they forget about the amenity to share within the rural and urban area. So nobody care. Not until something like Ibile start asking questions. The last allocation, what do you do with it? Come and account for it. If the government of the day want to look at what really undermines the welfare of people, they will have to start investigating the council chairman. Start looking at how they will make it public for people to know what is the amount of each constituency, the constituency allowance. It's totally different from their salary. Let them give what belongs to the people. So the politician you're talking about will never give back power to the people. You know, whatever they touch with their faithful hand, they will surely mess it up. Well, are you talking of Ibile or Said as a person or Mr. Ibile? So, okay, I'm the convener you're talking about to me. Well, remember, I'm a young man of just 37 going to 38 years. I've passed through a lot of things in life. No matter how the case may be, I don't believe I've passed through what an human being has not faced in life. Remember, we start from one or two things. Are we talking of business challenges or talking of the challenge of pioneering the Ibile Peaceful Assembly? The challenge of pioneering Ibile Peaceful Assembly is not that difficult than what I expect as a person. So media guys are everywhere recently. Last 2 months, about Mr. Ibile defraud somebody, Mr. Ibile killed this, Mr. Ibile killed that. Almost everyone knows I will never kill anybody and I will never defraud anybody. But the only reason for the game of incarceration is to silence Ibile Peaceful Assembly. But thank God, glory be to Almighty God, glory be to God, we overcome whatever the issue. So, and we are expecting. Yeah, my own advice to the youth is to let us look at how we can get focus on anything. We shouldn't allow them to continue importing drug, importing gun, and use us as an instrument to disorganize the nation, to disorganize the federation. That is my advice for the youth. So thank you very much.